glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi ibo lo wa to ti ngbo mi ti mi o ba ri o ti wo ori mi ani ohun ti mo bi soro iwo gbo ninu ohun ni oro wa ohun jo ta npe ni oro ni Jesu Jesu nbe ni odo re mo wi loruko Jesu ti Nazareth ni one ojo aje loruko Jesu o ma rita Jesu amen ose tutu o ma pe o amen mo gbagbe pe ose ni oko to ma wa o wa o wo inu osu ke fatin fare le ni lowo hey ni on last Tuesday na la ma wo oni ni 31 of the month, the last day of the month, Yagwa Dama Lakotebia, Biotuki Ori, a Toretin Beno Sukaro, Neo Nekio Kotowa, Abba Israel, my Bali on a walk, Wakoriao, yes, Uluawa, Urukomine, Apostle Doctor SMO, Mustafa JP, Baba Shibioba, Lati, Josi, Dr. Godin Church, Land of Reality, Sibioba Bus Stop. Barimo Idiobi Airport area ni ilu Ibadan Isele gadara asiri aba mi to sele ninu gbe ma ku ori karu emi se te to ma deri ba fe mi o oku ma se ide ajapara ninu ipade adua olodun to ma waye mi se bi oba headquarter so wa ni se bi oba bus stop gbare mu Idiobi Airport road Ibadan o ma bere Monday May 31 titi wa Sunday June 6 onu yi ago meji aro ni ipade adua lati Monday titi wa Thursday Friday ni showru ka to wa kadi ele lojo Sunday bere lago mejo aro apostle doctor and Mrs. SM Mustafa JP Baba ti mama se bi oba lo ma gba gugu eyan lalejo awon ranse olorun kanka kanka se ma won olorin emi bi laja kitun di olorun so be la ni teri ba tori se adegodu twins mega 99 ayo de david soro aye mi tan yemi david labule abe glory ati be be lo lo ma kori emi nbe isele gadara jajo pade ni be Jesu omo maria akobi ninu awon oku mo gbadura ni oruko re gbogbo ni ba fieti re gbo ohun mi lone ni oruko Jesu ti Nazareth je ko gbo iroyin ayo amen olorun se be amen Jesu oluwa wa amen mo ni gbagbo pe ororo yen wa lowo e toju ororo yen oni ma je ojo oro oro to ma ntu aye niyan se mo ma ran oro sinu aye re ororo yen de ma gbagbara otun e toju ore ko wa le loruko Jesu aye ra fo amen sugbon bayi a wa ni abalala e kabo si abalala loruko Jesu wa ri anuba amen ah lady evangelist e ba mi wo odo yin alawo lo wa nbe baba woli iranse yin ni ohun lala wi pe omo ohun korin okay laafin oba o de wo aso larambara o de akete sori ti a le pe ni akete be ni ohun laju saye ah ala yen da alaye so fun pe omo yen ninu aye to wa o ma wa lara awon apase e toju ala na e ma so loju gbogbo eniyan asiri ni sugbon e foju sun lara omo na omo to ma lojo ola ni loruko Jesu eyin abiyamo ogo omo yin asoje loruko Jesu amen ara ko le ba mi wodo yin alawo lo wa nbe apostle eh eleyin la la pe ohun jade lo pelu awon ori ohun won ya shop meta lati ra slippers won ya ikini ekeji ore yi to fe nbe sugbon ni shop keta gangan lo ti ri iru slippers to fe won ni lo nba taji alaye so fun pe ko mura daada shop akoko yen pe yo si se kan ise yen o le fagbara mo ere wa a fi nle a tun se mi
ko ni fagbara mo ere wa afinle iketa lo se ma pe so ko mura dada ise meta ni o se laye ko to je yan loruko Jesu wa ri anuba amen dede evangeli ba mi wo do yin so se ku nbe iranse alayin ni ohun la la wi pe ohun sun sinu idoti bi paper newspaper nylon bag orisirisi idoti be ni won yi ohun ka ṣugbọn ni agbegbe na agbegbe to mọ ni o wa dabi eni pe ada idoti na si ibi ti ohun joko si gangan be ni ohun laju saye ala re n kilo fun o o n so fun o wi pe Christ mighty was amen bo bangale rat wo le are ata lo wa ma so ra itumọ alare inu arakunrin ba mi wodo yin salaku nbe e ja mu ile mo o lala pe oluodo di aburo ohun mole oluodo be ni mo inu omi ni ohun ati awon obi ohun wa nbe pe dakun fi ile o lenu e lawon wa tawon fi taji ah adua ni aburo re ye yo gba tori pe ah ba ti ri pe oluodo o mu yan loju ala ti o de bo lowo e to fi taji iru eni na kan lo ju si sosi ko lo lojo meje nbe kan se tu sile fun ti o ba ri be ah iru eni be ko to le je yan laye a le o ama mo gbadura gbogbo en to nbe ninu ide ni iba je ide ti odo abi ide ti okokon bi iwo ba gbagbo ni oruko Jesu atu osile amen ni oruko Jesu atu osile amen iwo dominera Jesu Oluwa wa amen Olorun Mustafa ni o lalabaro wa sore emergency kile oni o foto Jesu omo Maria agbara Israeli mo gbadura ni oruko re fun gbogbo en to gbohun mi mo wi pe okuta ipalara ti aye fi npa olara ni oruko Jesu ti Nazareti mo wi pe ki okuta yen o ya ko sorun loruko Jesu amen atu osile amen Jesu Oluwa wa amen now je ki ororoko wa nle oninojo Monday ti a ma nfi ororo yara wa soto so mo pe ororo yen se se agbara amo ma gbo mi dada ati n pariwo program we tele ta pe ni isele gadara e kan lodun lo mo nwaye a pe akori e ni okuta ipalara isele to sele ni gadara olomu akori yen jade okuta ipalara ati n pariwo e otujo meta now ni aro ibai ni program yen ma bere kini n pe ni okuta ipalara ohun ti won pe ni okuta ipalara ni number 1 ohun ti eniyan fi n para re lara ati ti ota to fi n para e lara sugbon ti odun yi ma fe ka wo dada okuta ipalara yi he awon nkan wo lo nfa ati kini je ni aye eniyan e ja wo iwe mark yen ibi ti ati ri okuta ipalara mu jade ni ori karun ebere ni ese ikini ero si e le karun kilewi won si wa si apa keji okun yes ni ile awon ara gadara aha nigba ti o si tinu oko jade yes loju kan na okunrin kan ti o ni eme imo pade re aha o ti boji jade wa yes eni ti o ni ibugbe re ninu iboji aha ko si ti eni ti o le de aha ko si yes ki si ewon aha nitori pe nigba pupo ni a ti fi sekeseke ati ewon de ohun ati da ewon na meji aha a si da sekeseke wewe aha be ni ko si eni kan ti o ni agbara lati se ro now ibi ti ogun yen le to laye e won fi sekeseke de mole ko ni gbo ma gbo o physical wa ni sekeseke yen spiritual wa ma yen emi to wonu aye e o ti de mole o ti so di idakuda o ti so di were ko mo nti se ma ai mo ye okun ai mo ye obirin to je pe won mo okuta ipalara ti ta won gan fi para won lara boya to nje abi to se o mo pe ibe na ni problem o wa but yo papa lo be a de lo je a de lo be a de lo mu fura ara e a to so wo lori e ko de like e mo to mo pe keni yan pa won lara bo ko le kuro be because aye ti de man kan yen
won ti de ma a de ma se be fun igba to ba to bo ai mo ye awon eyan ton ma gbe awon kan awon je nkan bayi awon mu kan ba but awon o fe mo because o npa awon lara bo ko le fi sile won ti de ma ne ma ye won so de bi wi pe ogun yen ti wa laye e ton ba fi sekeseke de o ma ja owo sekeseke o ka ogun na mo tori pe o lagbara julo ogun to lagbara ju o lo ti ja ologun ogun to lagbara ju o lo ti de o mo le loruko Jesu ogun yen ma se wole amen yes ati ni igba pupo ni ose ati ni oro yes a ma wa lori oke ati ninu ipoji a si ma kigbe a si ma fi okuta para re la no so fun wa pe kini won pe ni ipoji gan en to lo gbe ni ipoji sorry program tabani kama atu anyway inu program at le join ya dada kini won pe ni ipoji ipoji je ibi dake mini mini ipoji je ibi ti won ki mu iroyin ayo lo tan ba de ipoji to ba ti gbo ariwo nbe ariwo ekun ni to ba de ipoji to ba gbo ariwo nbe ariwo ibanuje ni ipoji o ki se bugbe ayo ibe ni emi yen dari e si ai mo ye awon miran ti aye ti fi pamo si ipoji to je pe ikan bi eku o ki talaye won bene ibiran won ti fi okuta ipalara si ara omo e a de ma fun omo yen ni problem to mo yen ba bo lara ikan a bo si bomiran elomiran oko e ni elomiran iyawo e ni ni oniruuru ni awon kan won yi tu wa fi si won lara wa wa fi se ibanuje si okan re a wa ma ronu e titi awon kan o so su ni ti won amo ti won ba gbagbo bo se ngbo mi bayi loruko Jesu ti Nazareth atu osile atu osile eyan lati bo because to ba bo ati debi ti Olorun ko fun yan o ma le gan e gbo mi dada gbogbo eniyan so ori ose je ose to ni agbara o wa lara ose to ni agbara julo laarin odun tori pe ni ose yi gangan ni awe ati adua 90 days e lo pari operation Friday iyan nikan ko the same ose ta wa ina kan na ni ipade 1 2 3 ose kan na ni ipade isele gadara ti a ma nse ni ododun oje 3 in 1 je ki so fun o bi ene kan ba so pe o dagbara to gba o jago to ba wa no program yi daju daju ogun e ma wole loruko Jesu ti Nazareti ori wi pe to ba lo lagbara ti e da ti rin ninu isele gadara to ba ri pe ko mu ma gbo e to wa no 90 days omo abo to ba ro pe escape no ko sibi ti first escape lo nitori pe ipade ti 1 2 3 o ni agbara pupo Bethsaida o ma mu ko sibi ogun na ti be ni aye re bi won ba gbagbo loruko Jesu ogun yen ba wole amen now mo fe ko pada ka ese ikarun yen daada mo fe mu kankan jade nbe ibe lati bere si n to lola yes ati ni igba gbogbo ati ni igba gbogbo ati ni osan ati ni oru ati laaro ati losan ni iyaleta ni ogajo oru yes o wa lori oke o ma wa lori oke ati ninu ipoji ati ninu ipoji a ma kigbe yo ma kigbe ni sa a ma fi okuta para re lara se ibi ti mo lo niye okuta ipalara ibi ti akori yen ti jade niye to de ni agbara now daddy ati mommy uncle ati sister tani okuta ipalara re gbogbo to ba je okuta ipalara ninu aye o na ni omira aye a ma deal pelu awon omira ti yo lenu eyin ti e ba ngbo wakati iyanu a ma se laro a de ma se lale ni awon ilu ti a ba ti ngbo wakati iyanu ni asale eyin te ba ngbo ere owuro just follow us e ma tele wa e de ma lo si Facebook o ma wa ni Facebook na bene e gbo mi dada gbogbo alagbara ti nbe ni di oro re ati omiran to so pe ohun o ni je ko lo loruko Jesu oro adana so won amen mi o mo ru omiran to wa ni di oro re mi e ma ta yan ti o mi o de ma layan le re awon na ni omiran ati okuta ipalara ti yo lenu a ma se ise to ni agbara ni ose yi
laaro ila ma bere ninu program laaro latago meje ni ipade ti bere a o de pari e lago mokanla a o se le ni titi di ojo Thursday Friday a wa pari e sinu iso ori bolo wa to ti gbo mi to ti ma di eru bayi hey o se I ma le gaguma daga sokala fuda mo pani ase owo ja ogun Tony, no, I no, call this or done so. I am the Savior of yes, Uluawa. Amen. And you're a young boy, Kato won't draw. Hello, Jassie. Every Uru call you at the bitter thing. Bay. Funny, I will look on it. Open that a bullet, that a bullet by Leku. Can I tell you what she for you? Daddy, we last month. Wonderful. Hallelujah. Emi ma ko gbadura fun yin. Shop yen ma di la. Olorun ma so yin di la loruko Jesu. Gbogbo en to n gboro eri ti won ti ron na bayo, ona la fun won. Jesu Oluwa wa. Amen. Ilo jasi ewi. Ewi. Oruko yin ati bi ti e tin pe. Latifa lati Kwara State sir. Latifa lati Kwara State. Kini to Oluwa se fun yin? Ah. Oluwa se fun to po ninu aye mi daddy. Hmm. Lati January bayi. Okay. Hallelujah. Hallelujah. Eyin to wa sele le ni daddy laaro kutukutu mo se jade kuro le ti mo po ire owuro kan. Hmm. Ni pomo mo park mo mi legbe. Hmm. Do wa ni ki n wonu moto. A lo trick akokro, ma di pe ko jeri. A tun lo ikeji. Sugbon Olorun o je ko sise fun mi. Hmm. Ah, mo dupe lowo Olorun baba se di oba. Olorun a ma teyin ti waju baba. Amen Jesus. Eh, ni sise se. Amen Jesus. Eh, ni somo ti se ranse. Amen Jesus. Mo dupe o Olorun ba ni dupe fun yin sir. Amen Jesu mo gbadura loruko Oluwa e ma ko gbadura fun yin. Amen Jesu. Ogo re ko jade loruko Jesu. Amen Jesu. Abu orun ko daju. Ise re ko dide. Gbogbo to n gboro iri ti won gbagbo aye won ko yi pada ti iyanu. Amen Jesu. Oluwa wa. Amen loruko Jesu. Iwo le ri ko. Mami sare wa gba igbala re o. Bo gbadura loruko Jesu gbogbo miran aye re to nju aye re lenu loruko Jesu orun bi won wo amen golaya ti aye re ti o je ki o ga loruko Jesu orun bi won lule amen alagbara e to didi ogun si idile re loruko Jesu orun bi won wo le amen loruko Jesu orun bi won wole amen loruko Jesu orun bi won wo amen o ti ri be ni oruko Jesu ti sagbara wa amen dare pariwo oluwo alagbara to didi atako si idile mi oluwa bi won wo sada dua oruko Jesu oruko Jesu oruko Jesu eh ro aye aye alagbara Odi da tako si ile wa oruko Jesu Oluwa ti won wo Oluwa ti won wo Oluwa ti won wo Oluwa ti won ni oruko Jesu ki so Oluwa wa pariwo omira aye mi oya jade aye mi sada dua oruko Jesu oruko Jesu eh aye aye omira aye mi so jade aye mi
ọrun bi won wo alagbara to dide ogun si idile re e to dide bi atako bi golayati ni idile re ni idile baba ni idile ya loruko jesu ọrun ta won lefa gbogbo alagbara to ni oni je won mo loruko jesu ọrun gbagbara lowo wa to ba le sami meje pelu ifosoke mo mo baba loruko jesu omira aye re e so mi idile re loruko jesu ọrun ta won lefa loruko jesu orun ba ola amen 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 orun ba ola igbala lojo igbala lojo baraye fa baraye ko so mo igbala lojo loruko wa tan daye ati oro lowo ogun tin ja ninu aye re loruko jesu agba ola amen agba ola agba ola agba ola agba ola agba ola lowo nto nje to nje to fe menu kuro nbe lowo nto mu tubo gan o like e mo bo to le gba re lowo e o miran ni loruko jesu orun gba ola amen o ma bo lowo e o ma bo lowo e o ma bo lowo e wa da se go adura jesu oluwa wa amen lagbara olohun laaro yi ipade yen ma ni agbara e kota lati ma se be ni latago meje la o ti bere titi bi ago mokanla ipade isele gadara ipade to ni agbara ni gbogbo ose pata la fi se ise lori e be ni lola bakana be la o se re titi di ojo Friday to ba di Friday iyan wa je iso oru o ma ni agbara to ba di ogojo oru ipade mi mo a wa sere ni gbogbo ona kai bura na yala ha en tin be ni di oro re to so pe o je ko lo loruko Jesu oro adana so amen oro ba dana so ori pe ijoba olorun o ti di afagbara wo lataye Johanu ki ki awon to ni agbara lo fi pa gba ti o ba si agbara du okoku ma da yin lamu ai moye awon ologo ta kan taraka ti won je kan be ki e ai moye awon yin lala sugbon won kan je kan jeun won je din lani iwo lo dide soro ara re to de mura sugbon mo mo bi won ba gbagbo loruko Jesu igbala ma je ti re amen wa bo ninu ogo Jesu oluwa wa amen won ba sile fun ebe adura ti bere 0704178-0219 send the message here so relay 0808208888 loruko Jesu wa ri anugba amen to lo ba fi si olokan lati se oko fun ise iranse yi iwo ti o ti san ore majemu re e o eyin na ni igbekele wa ore majemu yi la fi kede ere e je ka fi kede e ki gbogbo awon eyan ko gbo nipa ise oluwa ti berewo re olohun fe lo ni e o fe lo ni mo gbagbe pe iye fu kekere ati oro binti ti obere yen ni lo fi gba igbala nla iwo na se ti e ore majemu ni just 1000 naira ati ti olohun ba fun lagbara lati se ju be lo e kan losu ni a ma nse loruko Jesu wa ri anugba amen oni wa ri anugba amen ti osu ba ti pari bayi dandan ni ki a se loruko Jesu orun apelu re amen ko bayi sele 3032670285 Mustafa Solomon Muslim Abujade ni First Bank loruko Jesu orun ra dayo amen eyi te wa lapete ma gbagbe o iso oru apete Monday lo ma n waye loruko Jesu mo wi fun abayi pe gbogbo agbara to so pe o yo lenu
o wa bi wo loruko Jesu wa di asegun mo ni wa di asegun eyin olojo bi oni ati e ten se wedding anniversary ati gbogbo eyin omo me loruko yi orun ko gbadura fun yin orun ko di yin mu e o ri anu gba ni wo yi amodo e o ti wa ninu ogo e o ti wa ninu ola olu akose be yo de dara fun o mo ni wa se bi oba be ni yo ri o yi apere wa gbore si mo orun ko ya si mi mo bo olo ko wo lu e o ti si ame ko se tu sile ko se dande oluwa la koja mo ya oro yen si bi mo mo pe agba olo sinu re garuba na saraba ho no ruko agbara ko wonu e o o ma si agbara o si si agbara ase anu o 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 ase anu ati ojure o ya ko wonu e mo ko gbona wa ni segun ko ko agberu re wa segun won be ni yori gbogbo ori aje oro pamo aboro daju e lo re ka bore o ma dara fun yin wa dura o lo se bi oba Jesu oluwa wa Amen. Koju se nikan so fun pe emi gangan le ri kan.